meji oniseleru ni omukele adifa fun agbigbe ni woran ti se omokunrin igbe iposi agbigbo ni woran gberu re awa ora o okere pepe ni bidi ki bi o ma lo ogbe ate ile ni mo rin mo kan ijo ona ni mo rin mo kan ayo ona ni mo rin mo pade alagemo to nte ko ri esakasiki adifa fun oju ori bi ti se aremo oba ido oju efun ki ri bi lalade osan oju osun ki ri bi lalade oru ire ni mako ire ni mori ewe kan be lodo ire ire ni je o ire prayer against untimely death oye ku meji iwo oye emi oye adifa fun baba wa yeku yeku ti won mo pe lo yeku sopona kini oye kunu lori awo eji oye ifa ni oye kunu lori awo iwori meji onwo mi mo nwo o ta lo wa seun ninu wa adifa fun oniwo mote oma re sadu oma bo finfin bo sise awuran de aboju dendere ifa bi mo ba ku o di orun re ayamo bo ba le gbele ayamo bo ba le sunkun eni abawade la barele